Ó ń gbóná fẹlifẹli nìbàdàn ìlú rédíò Aloore. àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé àṣà ò gbọ́dọ̀. ẹ ǹlẹ́ bàbá àdìo. ẹ wo aṣọ ọ̀gbẹ́yẹlé nìkan mọ́ nísìn ẹlẹ́yẹlé gan-an làṣà ń gbé ọ̀rọ̀ ojú òní ìmọ̀ wa rí yín fún. ṣé ẹ rí nígbà tí ìjọba kọ̀ tí ó sọ̀rọ̀ láwọn ọ̀dọ́ ti ṣaṣara bàgbó pé kí gbogbo àwọn oníṣẹ́ bí ó kù lágbègbè wa ni wọ́n bá níjọba sọ pé kámórí wá ká fọrùn lẹ̀. tá ń sọ bẹ́ẹ̀ àdìo ìwọ náà sì tún pẹ̀lú ọ̀bọ jáwúra mi bí wọ́n mọ̀ pé nǹkan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ ni pé a lè fi nǹkan tó kù díẹ̀ káàtó ṣàtúnṣe nǹkan tí ò dáa ó dáa àdìo láti gbẹ̀ tí wàá déhùn ṣé eégún kan ti wá yọrẹ sí babaláwo yín bí. rárá o bàbá. ní nǹkan tó jẹ́ pé kẹ́yìn ọ̀dùn tó fọn níjọba ti yàwó tùlù fún ẹ̀ṣọ́ aláàbò àmọ̀tẹ́kùn pé kí wọ́n fi tọ̀gbẹ́ tààlà láti lé gbogbo àwọn ẹni ibi jáde ní kọ̀lọ̀fín wọn bẹ́ẹ̀ ló ṣètò ọlọ́pàá scrodom ibi fáàbò gbogbo wa nípìnlẹ̀ Ọ̀yọ́ náà ni ṣèjọba tó wáá ṣèyún ní òwà rẹ̀ nìràn lẹ́rù ni ó tún mọ́ ọkọ̀ fẹ́ bí. ọ̀rọ̀ yín yé mi bàbá àmọ́ ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ ń wíìkì. àwọn ará bíi ti tòṣèlú bọ̀ ọ́nù nígbà àtàkùté wọn mẹ́tẹ̀ẹ̀ta òré ó rí wọn lórí ẹ̀rọ ayélujára táwọn ti ròyìn òfegè ní ibi láti sọ̀jọba gómìnà Ṣèyí Mákindé ní súná bú ni. bàbá kí là á wàá ṣe ṣé ẹ mọ̀ pọ́rọ̀ sọkúsọ bíi náà nú ẹ̀rùn ni. ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ dénú náà ní kẹ́ ẹ sọ fún gbogbo òlù pé orí ìpinnu àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dúró lé. ó ti yé mi bàbá mo sì ń lọ rèé fọ rere rẹ̀ náà nu. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. You are listening to Aloore Radio, Ibadan, Nigeria. Aago mẹ́rin ti lù láti rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM níléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn àgbáyé la mú wá fún yín ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé sísọ lójú ibùdó ìgbérò tìgbàlódé àwọn ọlọ́kadà àti kẹ̀kẹ́ márúwá nílùú Ìbàdàn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú lẹ́gbẹ́lẹ́gbẹ́ lájọ-lájọ tó ní àfojúsùn fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣetán láti sọ odò Ẹlẹ́yẹlé di ibùdó ìrìnàjò afẹ́ tìgbàlódé. Ẹgbẹ́ TAMPA ń béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ láti gbógun ti àwọn tó ń ṣe iṣẹ́ wọn lọ́nà àìtọ́. Gómìnà Mákindé ṣe ìfilọ́lẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ aláàbò alálàáfíà ẹlẹ́kùnjẹkùn ó rọ̀ wọ́n láti ṣe iṣẹ́ wọn bó ti tó àti bó ti yẹ. Àwọn oníṣègùn òyìnbó tó ń gbé nínú ọgbà ilé ìwòsàn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lọ́jọ́bọ̀. Nílẹ̀ òkèèrè àwọn olùfẹ̀hónúhàn yabo orí títì lórílẹ̀‐èdè Myanmar láti kojú ọ̀rọ̀ sí ìtàjẹ̀sílẹ̀ tó wáyé lórílẹ̀‐èdè náà. Wàyí o ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sísọ lójú ibùdó ìgbérò tìgbàlódé àwọn ọlọ́kadà àti oníkẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta márúwá láti mú ìrọ̀rùn bá ìgbòkègbodò ọkọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí gómìnà ń bá ọ̀gọ̀rọ̀ ènìyàn sọ̀rọ̀ ní oríta Agodi Gate nílùú Ìbàdàn ó sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ kò ní í dá iṣẹ́ àwọn ọlọ́kadà àti àwọn oníkẹ̀kẹ́ márúwá dúró àmọ́ yóò ṣe àtúntò àti àkóso rẹ̀ ní ìlànà tìgbàlódé ni. Gómìnà ṣe lálàyé síwájú pé ṣíṣe àgbékalẹ̀ àwọn ibùdó ìgbérò tìgbàlódé jẹ́ àfojúsùn tí yóò kún ètò ìdàgbàsókè ní gbogbo ẹ̀ka tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ sí i. Ní báyìí ná odò Ẹlẹ́yẹlé tó wà nílùú Ìbàdàn yóò di ibùdó ìrìnàjò afẹ́ tí àwọn olólùfẹ́ káàkiri àgbáyé yóò ti máa gbádùn ara wọn dọ́ba láìpẹ́. Odò Ẹlẹ́yẹlé ọ̀hún ni yóò gbé ẹ̀wù tuntun wọ̀ tí yóò sì jẹ́ ààyò fún àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ fún onírúurú ayẹyẹ níbi tí àwọn ènìyàn yóò ti máa lo àǹfààní láti sinmi. Èyí jẹ́ ara àfojúsùn ohun èròǹgbà gómìnà Ṣèyí Mákindé láti mú ìdàgbàsókè bá ètò ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kọmíṣánná fún ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún ló sọ èyí di mímọ̀ níbi ayẹyẹ àyájọ́ ọjọ́ tíátà lágbàáyé ti ọdún 2021 èyí tó wáyé ní ilé ìgbafẹ́ kan ní agbègbè Adámàsìngbà nílùú Ìbàdàn. Ọ̀mọ̀wé Ọlátúbọ̀sún ṣe lálàyé pé ètò ti tò láti mú kí ìdàgbàsókè bá ọrọ̀ ajé tó ń ti ìrìnàjò afẹ́ nílùú Ìbàdàn tí yóò sì tún mú àyípadà rere dé bá ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ sísọ odò Ẹlẹ́yẹlé di irúfẹ́ ibùdó bẹ́ẹ̀. Kọmíṣánná tún ṣe lálàyé síwájú pé kí ó tó di oṣù kejìlá ọdún yìí ètò ìrìnàjò afẹ́ yóò ti bẹ̀rẹ̀
ní odò ẹlẹ́yẹlé pẹ̀lú ìdánilójú pé àwọn odò tó gbajúgbajà yòókù yóò di gbígbé lárugẹ tí ìjọba yóò ra ọkọ̀ ojú omi láti máa fi kó àwọn èrò ní ojú odò náà. ọ̀mọ̀wé Ọlátúbọ̀sún wá fi ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹlẹ́ka okòwò tí wọ́n wà nílùú Ìbàdàn múlẹ̀ lórí ọ̀rọ̀ náà. ó tún fi ìdí ìpinnu gómìnà Mákindé múlẹ̀ láti gbé ètò àṣà lárugẹ láàrin àwọn ènìyàn èyí tí yóò mú ìgbékalẹ̀ ayẹyẹ ọdún àṣà ohun ìrìn àjò afẹ́ tọdún yìí yàtọ̀ tí yóò sì ní ọwọ́ gbogbo àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú nípasẹ̀ onírúurú ìdíje. bákan náà lára ọ̀nà láti túbọ̀ rí dájú pé ààbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ rẹ́sẹ̀ walẹ̀ sí ìjọba ti ṣe ìfilọ́lẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ aláàbò alálàáfíà ẹlẹ́kùnjẹkùn nílùú Ọ̀yọ́ láti túbọ̀ mú akitiyan àwọn òṣìṣẹ́ aláàbò rú gọ́gọ́ sí i nígbà tí ó ṣe ìfilọ́lẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà ní gbọ̀ngàn àtìbà níjọba ìbílẹ̀ ìlà oòrùn Ọ̀yọ́. kọmíṣánná fún ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ olóyè Báyọ̀ Làwà ẹni tí akọ̀wé àgbà nílé iṣẹ́ náà ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ajékìígbé ṣojú fún sọyàyà pé ó ṣe pàtàkì láti ṣàgbékalẹ̀ ẹgbẹ́ náà láti lè mú òpin dé bá ètò ààbò tó mẹ́ẹ̀ lẹ́kùn ọ̀hún pẹ̀lú àfikún pé ìgbésẹ̀ náà wà ní ìbámu pẹ̀lú àṣẹ gómìnà Mákindé láti ṣàgbékalẹ̀ ọmọ ìgbìmọ̀ aláàbò ní ẹkùn méjèèje tó wà ní ìpínlẹ̀ yìí láti lè fòpin sí ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. kọmíṣánná ṣe lálàyé síwájú pé ìjọba ti ṣe ìfilọ́lẹ̀ ètò ìgbìmọ̀ aláàbò ẹkùn Ọ̀yọ́ tí àwọn ẹkùn yòókù yóò sì wáyé láìpẹ́. nínú ọ̀rọ̀ tirẹ̀ ìyálọ́jà níjọba ìbílẹ̀ Àfìjíò olóyè Balkis Ògúngbèlé gbóríyìn fún gómìnà Mákindé fún ọ̀pọ̀lọpọ̀ akitiyan rẹ̀ láti kojú ètò ààbò. ó wá rọ̀ gómìnà láti túbọ̀ ró ikọ̀ àmọ̀tẹ́kùn lágbára sí i. àwọn aṣojú kọmíṣánná wá ṣe àbẹ̀wò sí ọjà ìgbàlódé Akẹ̀sán tí iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí rẹ̀. àwọn tó péjú pésẹ̀ níbi ètò náà ni a ti rí àwọn alága fìdíhẹ́ tó ṣẹ̀ṣẹ̀ kó gbà wọlé, àwọn olórí níjọba ìbílẹ̀ lẹ́kùn Ọ̀yọ́, ikọ̀ àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ aláàbò yòókù pẹ̀lú àwọn ẹ̀yà mìíràn lẹ́kùn ọ̀hún. ẹ̀wẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹnumọ́ ìpinnu rẹ̀ láti túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lájọ-lájọ tí èròǹgbà wọn wà lórí gbígbé ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí lárugẹ. kọmíṣánná fún ètò ìròyìn, àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún ló ṣe àlàyé yìí níbi ìfilọ́lẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ tuntun fún ẹgbẹ́ àwọn atẹ̀wé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ka ti ìlú Ìbàdàn èyí tó wáyé nílé ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ní sẹkítẹ́rìàtì nílùú Ìbàdàn. ọ̀mọ̀wé Ọlátúbọ̀sún ẹni tí igbákejì olùdarí àgbà lẹ́ka ètò ìròyìn òun alukoro nílé iṣẹ́ náà arábìnrin Bùkọ́lá Bákàrè ṣojú fún ṣe lálàyé pé ìṣèjọba tí gómìnà Ṣèyí Mákindé darí rẹ̀ ń ṣe iṣẹ́ takuntakun láti rí dájú pé ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ ibùdó fún ètò okòwò tí yóò sì mú ìgbáyégbádùn àwọn iléeṣẹ́ aládàánu gbèrú sí i. gómìnà Mákindé wá ké sí àwọn ẹgbẹ́ àtẹ̀wé nípínlẹ̀ Ọ̀yọ́ láti túbọ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tó wà lóde ní ìpínlẹ̀ yìí lórí àwọn èròǹgbà rẹ̀ ní ṣíṣe èyí tí yóò mú ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ dé bá ìpínlẹ̀ Ọ̀yọ́. ó wá ra àwọn ọmọ ẹgbẹ́ tuntun náà láti tún máa wu ìwà ọmọlúàbí níbi iṣẹ́ tí kò àwọn bá yàn láàyò. bákan náà kọmíṣánná fún ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún ti gba àwọn eléré àgbéléwò níyànjú láti ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kí wọ́n sì wà ní ìṣọ̀kan pẹ̀lú ara wọn àti àwọn ẹgbẹ́ òṣèré yòókù. kọmíṣánná sọ èyí di mímọ̀ níbi ètò àyájọ́ àwọn òṣèré lágbàáyé fún ọdún 2021 tí àwọn olóòtú ẹgbẹ́ tampan ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàgbékalẹ̀ rẹ̀ tí ó sì wáyé ní ibùdó racecourse Adámàsìgbà nílùú Ìbàdàn. nínú ọ̀rọ̀ tirẹ̀ ààrẹ ẹgbẹ́ tampan Ọ̀túnba Bọ́lájí Àmúṣàn tí ọ̀gbẹ́ni Yẹmí Amúdù ṣojú fún ní ẹni tí ó ń ṣe òṣìṣẹ́ tó wà ní ìkáwọ́ ìwádìí àti ìkọsílẹ̀ ẹgbẹ́ náà gba àwọn ọmọ ẹgbẹ́ náà níyànjú láti má ṣe dẹ́kun ìwádìí ṣíṣe àti lílo ọgbọ́n àtinúdá fún ìgbélékè iṣẹ́ wọn lójúnà àti wá ìlọsíwájú bá iṣẹ́ wọn. ọ̀gbẹ́ni Amúdù ṣe àpèjúwe ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí aṣíwájú tòótọ́ àti àwùjọ tó dára fún ìdàgbàsókè ọmọnìyàn. ó wá ra àwọn ọmọ ẹgbẹ́ pàápàá jùlọ àwọn ọ̀dọ́ láti ṣe ìmúdára lílo èdè wọn nínú àwọn iṣẹ́ wọn. gómìnà ẹgbẹ́ tampan tìpínlẹ̀ Ọ̀yọ́ òṣèrébìnrin Rose Odika nígbà tó sọ̀rọ̀ lórí àkòrí gbòòrò àyájọ́ ọjọ́ náà òṣèré àti àṣà àti àlàáfíà gba àwọn ọmọ ẹgbẹ́ náà ní ìmọ̀ràn láti máa ṣàfihàn ìfẹ́ ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ nínú iṣẹ́ wọn àti ìgbé ayé wọn. ó rọ̀ wọ́n láti jẹ́ àwòkọ́ṣe rere láwùjọ.
arábìnrin Odika ẹni tí ó rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti ran ẹgbẹ́ náà lọ́wọ́ nípa gbígbà wọ́n lọ́wọ́ àwọn tí ń ṣe ayédèrú iṣẹ́ wọn ó fi kún pé kí àjọ tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ túbọ̀ fi kún àyàn rẹ̀ láti jẹ́ kí ọwọ́ àwọn pálábá àwọn amòkùnṣìkẹ́ ẹ̀dá yìí kí ó ṣẹ́gi. ní báyìí ná àwọn àjọ oníṣègùn òyìnbó tó ń gbé ní ọgbà ilé ìwòsàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì káàkiri orílẹ̀-èdè yìí ní ọjọ́bọ̀ gẹ́gẹ́ bí àwọn olórí ẹgbẹ́ náà ti sọ nínú ọ̀rọ̀ tí ààrẹ ẹgbẹ́ náà fi síta pẹ̀lú ìbuwọ́lù dókítà Uyilawa Okwesi, akọ̀wé ẹgbẹ́ náà Dr. Jerry Ìṣògùn àti akọ̀wé ìpolongo dókítà Dọ̀tun Òṣìkọ̀yà. Àpapọ̀ ẹgbẹ́ náà sọ wípé ìyanṣẹ́lódì yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu ní tí ìjọba àpapọ̀ bá kùnà láti ṣètò ohun tí ẹgbẹ́ ń béèrè fún. Ó ṣe láyè síwájú pé ìpinnu láti gùnlé ìyanṣẹ́lódì kò ṣàdédé wáyé bí kò ṣe látàrí ìpàdé tó wáyé láàrin àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ náà lópin ọ̀sẹ̀ tó kọjá nílé ìwòsàn ńlá ilé wa tó kalẹ̀ sí ìlú Àbújá. Nílẹ̀ òkèèrè àwọn olùfẹ̀hónú àti àwọn abánikẹ́dùn ni wọ́n ti fọ́n léde lórílẹ̀‐èdè Myanmar lọ́jọ́ Ajé látàrí ìtàjẹ̀sílẹ̀ tó wáyé láàrin òpin ọ̀sẹ̀ pẹ̀lú ìdìtẹ̀gbàjọba tó wáyé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà Joe Biden ti léwájú àwọn orílẹ̀‐èdè tó kù tó kojú ọ̀rọ̀ sí ìwà ìpáǹle tó ń wáyé lórílẹ̀‐èdè ọ̀hún. Àwọn ọmọ ológun àti àwọn ọlọ́pàá ni wọ́n gbébọn fún ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n fi ẹ̀hónú hàn látàrí ìwọ́de tako ìdìtẹ̀gbàjọba tó wáyé pẹ̀lú bí àwọn olùwọ́de ti ń béèrè fún ìmúpadàbọ̀sípò ìjọba àwarawa àti yíyọ̀ǹda ọ̀gá alágbádá tí wọ́n fi sí àhámọ́ ọ̀gbẹ́ni Aung San Suu Kyi. Kò dín ní 450 àwọn ènìyàn ni ó ti gbẹ́mìí látàrí ìwọ́de tí ó wáyé láti ìgbà ìdìtẹ̀jọba ní ọjọ́ kìíní oṣù kejì ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn olùrànlọ́wọ́ àwọn ajìjàgbara olóṣèlú ti ṣe fìdí rẹ̀ múlẹ̀. Kí tó parí ìròyìn àgbáyé fún ti àkókò yìí ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà Mákindé sísọ lójú ibùdó ìgbérò tìgbàlódé àwọn ọlọ́kadà àti kẹ̀kẹ́ márúwá nílùú Ìbàdàn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú lẹ́gbẹ́lẹ́gbẹ́ lájọlájọ tó ní àfojúsùn fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà látún wá fún yín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣetán láti sọ odò ẹlẹ́yẹlé dìbùdó ìrìnàjò afẹ́ tìgbàlódé. Ẹgbẹ́ TAMPA ń béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ láti gbógun ti àwọn tó ń ṣe iṣẹ́ wọn lọ́nà àìtọ́. Bákan náà gómìnà Mákindé ṣe ìfilọ́lẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ aláàbò alálàáfíà ẹlẹ́kùnjẹkùn ó rọ̀ wọ́n láti ṣe iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Bákan náà látún mú wá sétí ìgbọ̀yìn wípé àwọn ọmọ oníṣègùn òyìnbó tó ń gbé nínú ọgbà ilé ìwòsàn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lọ́jọ́bọ̀. Nílẹ̀ òkèèrè àtúmọ̀wá fún wa wípé àwọn olùfẹ̀hónúhàn ya borí títì lórílẹ̀‐èdè Myanmar láti kojú ọ̀rọ̀ sí ìtàjẹ̀sílẹ̀ tó ń wáyé lórílẹ̀‐èdè náà. Ìròyìn àgbáyé fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa ní ọ̀la fún àwọn ìròyìn lọ́kan òjọ̀kan títí dìgbà náà. Orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ wa. Ẹ kú ìkàlẹ̀. You are listening to Aloore Radio, Ibadan, Nigeria. Gbẹ̀gìrì, ewédú, àmàlà, ó ń gbóná fẹ́lifẹ́li in Ibadan, the anchorage of Aloore Radio. Gbẹ̀gìrì, ewédú, àmàlà, ó ń gbóná fẹ́lifẹ́li in Ibadan, the anchorage of Aloore Radio. Gbẹ̀gìrì, ewédú, àmàlà, ó ń gbóná fẹ́lifẹ́li in Ibadan, the anchorage of Aloore Radio. This is Aloore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat, Agodi, Ibadan. This is the world news. I am Olukemi Omotosho. First, the highlights. Makinde commissions 2 units of ultra-modern Okada tricycle loading points. Oyo government to support professional bodies that shares ideals on development. Oyo to turn Eleyele waterfront to tourist hub.
Tampan solicits support against piracy. Makinde inaugurates Zonal Peace Security Committee, urged members to be more diligent in the discharge of their duties. Resident doctors to begin indefinite strike on Thursday. And on the foreign scene, Myanmar protesters take to the streets after weekend bloodbaths. Now the news in full. Oyo State Governor Seyi Makinde on Friday commissioned 2 units of ultra-modern Okada tricycle loading points to ease transportation system in the state. The governor, while addressing the mammoth crowd of the Okada and tricycle riders at Agodi Gate Junction, Ibadan, said that this administration will not ban their activities but reorganize and coordinate them to meet modern ways of doing the business. The governor explained that the platform was designed to be a pilot study, adding that if the units are used judiciously, it will be replicated in all the nooks and crannies of the state. Oyo State government has reiterated its commitment in supporting and promoting professional bodies that are working towards the direction of an improved economic development of the state. The State Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, disclosed this during the inauguration of the elected executive members of the Association of Professional Printers of Nigeria, ASPON, Ibadan District, held at the Western Hall Parliament Building, Secretariat, Ibadan. Dr. Olatubosun, who was represented by the Deputy Director of the Press and Public Relations Department of the Ministry, Mrs. Bukola Bakare, stated that the state government, under the leadership of Engineer Seyi Makinde, is working hard in the process of making the state the haven of investments and would leave no stone unturned in making life more conducive for the private sector to thrive in the state. He called on the Printers Association to continue supporting the present administration in all its policies and programs in order to also get government support in return, while he charged the new executive members to write their names in gold during their tenure in office. Meanwhile, the Elayele waterfront at Elayele area of Ibadan will soon become a tourist attraction site that will host many lovers from across the world. The waterfront will be a haven and adventure as a tourism destination in the heart of the city of Ibadan, a location for events, school trips, individuals, families, friends, churches, and corporate relaxation spots where people will go to relax and rejuvenate. This is in accordance with the Oyo State Governor, Engineer Seyi Makinde's commitment towards developing tourist attraction in the state. Oyo State Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, made this disclosure during the 2021 World Theatre Day event at the Race Cross Center, Adamasingba, Ibadan, on Saturday. Dr. Olatubosun said all machineries were in place to develop a tourist center in Ibadan, where the state will be transformed using the Elayele waterfront. The commissioner explained that before December 2021, the tourist city at Elayele Dam will be operational, assuring that other notable dams in the state will also be developed with the procurement of modern boats for transportations on the waterfront in place. He confirmed the support of a number of companies on the new developments, while restating the commitment of Governor Seyi Makinde to promoting the cultural heritage of the people and developing the tourism potentials, which informed organizing the upcoming Omitutu Festival of Culture Tourism in the state, which he said would involve all the local governments, administrations across the state through various competitions. Meanwhile, Oyo State Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, has encouraged the theatre art practitioners to support Engineer Seyi Makinde's administration and also embrace unity and cooperation among themselves and other theatre groups. The commissioner made this disclosure during the 2021 World Theatre Day, organized by the Theatre Art and Motion Pictures Producers Association of Nigeria, TAMPAN, Oyo State Chapter, at the Race Cross, Adamasingba, on Saturday. Earlier in his goodwill message, the national president of TAMPAN, Otunba Bolaji Amuson,
represented by Mr. Yemi Amodu, the national officer in charge of national research and documentation, encouraged members to always embark on researches, innovations and self-improvement for future plans. Mr. Amodu, who described Oyo State as true pacesetter and a home for human development, urged the practitioners, especially youths, to improve on their diction and manner of articulation in their various projects. The Tampan Governor, Oyo State Chapter Nollywood actress Rose Odimka, speaking on the theme of the occasion, Theatre and Culture of Peace, encouraged the members to always showcase love, unity, cooperation in both their works and way of life, urging them to be image makers of the world, to always sue for peace and harmony in the state. Odika, however, called on the government to save the industry from piracy, urging the Federal Task Force on Piracy to be more proactive in dealing with the culprits of pirates, urging the government to support the industry with funds. As part of its continuous effort to ensure adequate security of lives and properties for the entire citizenry of the state, the Oyo State government has inaugurated Oyo Zonal Peace Security Committee to enhance the activities of the security agencies already put in place. While inaugurating the committee at Atiba Hall in Oyo East Local Government, the State Commissioner for Local Government and Chieftaincy Matters, Chief Bayo Lawal, who was represented by the Permanent Secretary of the Ministry, Mr. Segun Ajekigbe, declared that it's imperative to put such committee in place in order to overcome security challenges in the zone, adding that the move was in accordance with the directive of Governor Seyi Makinde to inaugurate security committees within the 7 political zones in the state to check security challenges facing the country. He explained that the security committee has been inaugurated while the remaining zones will be inaugurated soonest. In her remarks, the Yaloja Afijuo Local Government Chief Balikis Ogungbile commended Governor Seyi Makinde for his various moves to avert security challenges in the state, urging him to empower the Amotekun more. The commissioner's representatives and his entourage visited the ongoing construction of the modern Akeson Market. Dignitaries at the events were the immediate caretaker chairmen and their heads of local government administration HLGAs, Amotekun operatives, Nigeria Police Force and other security personnel, as well as other tribes within the zone. The National Association of Resident Doctors, NARD, will embark on a nationwide strike from Thursday, its leaders have said. In a statement jointly signed by NARD President Dr. Uyilawa Okoisieyi, its Secretary General Dr. Jerry Isogu, and its Publicity Social Secretary Dr. Dotun Oshikoya, the union said the industrial action will be total and indefinite should the federal government fail to meet its demands. It explained that the decision to go on strike was taken at the extraordinary National Executive Council meeting of the union held during the weekend at the National Hospital in Abuja. And on the foreign scene, protesters and mourners took to the streets of Myanmar on Monday after the deadliest weekend since the military coup, as US President Joe Biden led international condemnation of the junta's ruthless crackdown. Soldiers and police had killed hundreds in a brutal campaign against mass anti-coup protesters demanding a restoration of democracy and the release of ousted civilian leader Song Kyu Kyi. At least 459 people have been killed in the crackdown on the protest since the February 1st, 2021 coup, according to the Assistance Association of Political Prisoners AAPP monitoring group. Our security forces have used rubber bullets and live rounds to break up demonstration. That ends the world news. But before I go, once again, the highlights. Makinde commissions 2 units of ultramodern Okada tricycle loading points. Oyo government to support professional bodies that share ideals on development. Oyo to turn Eleyele water funds to tourist hub. Tampan solicits support against piracy. Makinde inaugurates Zonal Peace Security Committee, urged members to be diligent in the discharge of their duties.
resident doctors to begin indefinite strike on Thursday. And from the foreign scene, Myanmar protesters take to streets after weekend bloodbaths. I am Olukemi Omotosho. Thanks for listening and have a good day. Aloore Radio from Ibadan to the world. ètò àdójútòfò ìlera nípìnlẹ̀ Ọ̀yọ́ àjọṣe wa ni. ẹ kú ìjọ̀kọ́ gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi lọ́kùnrin lóbìnrin. àǹfààní kan ni mo kọ́ tí mo ní kí n mú tọ̀ yín wá nípa ètò àdójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣíà tí wọ́n ní ká lọ forúkọ sílẹ̀ lẹ́nìkọ̀ọ̀kan àti lẹ́gbẹ́lẹ́gbẹ́ pé a lè ṣàyẹ̀wò ara wa ká sì mọ gba ìtọ́jú àti òògùn lórí àìsàn tó bá ń ṣe ni nínú rẹ̀ ní iṣẹ́ abẹ́wà tó bá jẹ mọ́ 650 naira ní lóṣù 650 naira ẹgbẹ̀rún méje ní lọ́dún 8000 àǹfààní wà fún kásẹ̀ ẹgbẹ̀rún mẹ́rin 4000 naira ká sì mọ gba ìwòsàn lọ́ní rẹbutu kódà bá a bá rìnrìn àjò tó fẹ́ẹ́ rẹra níbi tá a bá lọ tá a sì forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ adójútòfò ìlera ọ̀ṣíà ọ̀fẹ́ lágbàwòsàn nírìn àjò wa àǹfààní yìí wà fún gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá àtàwùsá àti Ìgbò àti Yorùbá ṣe wá rí i pé pẹ̀lú owó ìlera wa tó dínkù yìí a ti láǹfààní láti ṣe orin biribi láyé wa a ó mọ ipò tí ìlera wa wà a ó sì mọ gbádùn lọ. mo fara mọ́. èmi kejì àbáhùn. lọ forúkọ sílẹ̀ ní olùléṣẹ́ ìjọba àbílẹ̀ rẹ àti ilé ìwòsàn ìjọba tó wà lágbègbè rẹ tàbí ilé ìwòsàn aládàáni tí àjọ adójútòfò ìlera ọ̀ṣíà fọwọ́ sí tàbí ní olú iléeṣẹ́ àjọ ọ̀ṣíà ní Ministry of Establishment and Training nínú ọgbà secretariat ní ìlú